Ṣorí èmi tí mo jókòó síwájú ẹ̀ yìí, I was born blind. Ọjọ́ kan ní iyì ọdẹ afífìlà pín tó bá di ọjọ́ kejì, olóògùn làwọn èèyàn máa pè. Ṣé ni mo máa ti sọ pé ìyàwó yìí ní àlè báyìí? Nínú wọn mo fẹ́ fi báyìí sọ báyìí. Ibo lẹ ń tà sí? Ọmọ kan ṣoṣo tí mo bí nìyẹn. That's my only child. Intuition is a spiritual faculty that does not explain but simply points the way. Ojú inú mi ló gbé mi dé bíbá.